OJEDIWURA Àpèkẹ́ ọmọ ADELERE lórúkọ tèmi. Gbogbo ọmọ kóòtù òjíire tí ń bẹ lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé la kí o. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Ẹ kú déédéé wòyí o. Ẹ̀ẹ́dẹ̀ òdùbí. Ẹ mọ̀ súpẹ́ rí mi lọ́nà àrà ọ̀tọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, fún ìgbélárugẹ àṣà àti ìṣe àwọn baba ńlá baba wa náà ni. Torí wọ́n níná ní ohun tá a ní lànà ní ilé mú máa ṣẹ́gi tàti fi ná ní èpo ogi àṣà tí àwọn babaláwa jẹ mí lógún gbogbo ọ̀nà tí n bá sì ní àti agbára tí n bá ní ìfìmọ̀ gbé e ga. Àtúpalẹ̀ oríkì Yorùbá lètò tó ń ṣàtúpalẹ̀ àwọn ọ̀tàn tó sodo sínú oríkì orílẹ̀ Yorùbá. Àwọn àgbà bọ̀ wọ́n ní okùn onígògùn kó mọ́ níbi tá a ti fà wá bẹ́ẹ̀ sì ni kò sódò tí ò lórísun. Nílẹ̀ Yorùbá bí orúkọ ti jẹ́ ọ̀ranyàn fún wa bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni orílẹ̀ jẹ́. Orílẹ̀ jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ogún àtẹnudẹ́nu tá a jẹ lọ́wọ́ àwọn baba ńlá baba wa. Kò sí ìdílé náà nílẹ̀ Yorùbá tí kò ní oríkì orílẹ̀ tiwọn. Àwa Yorùbá gbà pé Odùduwà ló ṣẹ̀ wá sílé ayé. A sì mọ̀ pé Ilé Ifẹ̀ ni orírun àwọn baba ńlá baba wa. Ibẹ̀ ni wọ́n ti ń gbé ìgbésí ayé wọn bọ̀ kí wọ́n tó lọ tẹ oríṣiríṣi ìlú tá a nílẹ̀ Yorùbá dó. Àwọn àgbà bọ̀ wọ́n ní igi kìí gùn kó mọ̀ pẹ̀tùn. Àwọn oríṣiríṣi ẹ̀tún tó jáde látara Odùduwà ni wọ́n ní oríkì orílẹ̀ tiwọn tá a fi ń kì wọ́n. Bá a ti ní oríkì Olúgbọ́n bẹ́ẹ̀ la ní Tàrẹ̀sà bẹ́ẹ̀ la ní Tolúkòyí bẹ́ẹ̀ la ní Tolúfúnadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kàn jẹ́ pé láyé òde òní ṣàṣà ni ọmọ Yorùbá tó mọ oríkì orílẹ̀ bàbá rẹ̀ kì. Ó mà ṣe o. Àbí ṣé mo parọ́ mọ́ yín ni? Kí lo oríkì orílẹ̀ bàbá tiyín? Kí wá ní oríkì? Oríkì ni ọ̀rọ̀ tá a fi ń pọ́nra wa lé. Ọ̀rọ̀ tá a fi ń sọ bí ìṣe àti ìwà èèyàn ṣe rí láwùjọ. Ọ̀rọ̀ tá a fi ń sọ bí ipò àti ọlá èèyàn ṣe tó láwùjọ. Bí èèyàn bá jẹ́ akíkanjú tó ń ṣiṣẹ́ takuntakun nínú oríkì rẹ̀ lẹ́ẹ̀tì mọ̀. Bí èèyàn bá sì níwà tí ò sunwọ̀n nínú oríkì rẹ̀ náà lẹ́ẹ̀tì mọ̀. Oríkì lè jẹ́ ọ̀rọ̀ ní ṣókí ó sì lè jẹ́ ọ̀rọ̀ jàǹtìrẹrẹ. Ó lè jẹ́ èyí tá a fi ń pèèyàn ní ṣókí ó sì lè jẹ́ èyí tá a ń lò ní alohùn. Oríṣiríṣi ọ̀nà ni oríkì pín sí nílẹ̀ Yorùbá. Bá a ti ní oríkì àbísọ èyí tá à ń sọmọ lọ́jọ́ tá a bá kó jáde bí Àpèkẹ́, Àdùnní, Àkànmú, Àdìsá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. La ní oríkì àmútọ̀runwá èyí tí ń sọ ipò àti àmì tọ́mọ mú wá nígbà tá a bí sáyé bí Àjàyí, Òjó, Àìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tá a wá rí ládé yìí láyé àtijọ́ bọ́mọbìnrin bá jí àfikúnlẹ̀ káwọn òbí rẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin á fi dọ̀bálẹ̀ bẹ̀. Oríkì ìyá rẹ̀ ó fi gbé e dìde o. A pè ńlẹ́ o ọkọ mi ọmọ Oníkòyí ọmọ àgbọn ọyùn yàbí lolú ọmọ alẹ́rí ikú pọ̀gùn iná bàbá yìí gbọ́fà sẹ́yìn gbàgbà iwájú ní bàbá yìí fi gbọ́ta Ìkòyí ọmọ ẹrù òfin ìsànfìsàn. Nígbà mí ẹ̀wẹ̀wẹ̀ wọn bá ń sunkún nílẹ̀ Yorùbá bí wọ́n bá ti móríkì orílẹ̀ bàbá rẹ̀ bọ́nú fẹ́mú ìní ògbẹ̀nu dákẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀nà àrékérekè ní táwọn ìyá wọn fi ń gbowó lọ́wọ́ ọkọ wọn bó bá ti fìkúnlẹ̀ bẹ tí wọ́n móríkì ọkọ wọn bọ́nú ọ̀rọ̀ parí nù. Ṣùgbọ́n láyé òde òní mélòó ní ìyàwó lé ló móríkì ọkọ rẹ̀ kì àfihàn ní ọ̀dí. Oríkì orílẹ̀ tá à ń wí yìí a máa sọ ìtàn ju ìtàn gan fúnra ara rẹ̀ lọ pẹ̀lú àkóónú àwọn ọ̀rọ̀ tó nílò ìbéèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tó mọ̀tàn kéèyàn tó mọ ìtumọ̀ rẹ̀. Àwọn ìtàn tí oríkì orílẹ̀ máa ń kó sínú ni àwọn ìtàn ogun táwọn bàbá wa ti jà lájàṣẹ́, ìrìn àjò tí wọ́n rìn kí wọ́n tó tẹ̀lúdó, àwọn ibi tí wọ́n ti gbéṣẹ̀ wá àti ibi tí wọ́n bá tán. A tún máa sọ nípa irúfẹ́ oúnjẹ tí ìran kọ̀ọ̀kan máa ń jẹ àti àwọn èèwọ̀ tó rọ̀ mọ́ ìdílé kọ̀ọ̀kan. Láyé òde òní kíkí oríkì orílẹ̀ fẹ́ wọ́pọ̀ mọ́ láwùjọ wa èyí ló jẹ́ kí n gbóríyìn fún àwọn apohùn bí Oníjàlá, Apẹ̀sà, Asúrárà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé wọ́n kú iṣẹ́ takuntakun. Àwọn ni ò jẹ́ kí oríkì orílẹ̀ Yorùbá ó parun. Èyí ni mo fi rọ gbogbo ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé bí ẹ jẹ́ akọ́mọ wa lóríkì orílẹ̀ Yorùbá torí ẹni tó bá sọ lẹ́nu nǹkan àpò ìyá ló fi kọ́ o. OJEDIWURA Àpèkẹ́ ọmọ ADELERE lórúkọ tèmi. Ẹ tún máa fojú sọ́nà fún àkọ́tún ètò àtúpalẹ̀ oríkì orílẹ̀ Yorùbá.